اللهم صل على سيدنا محمد وعلى ال محمد وبارك على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم في العالمين انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم في العالمين انك حميد مجيد. اما بعد, assalamu alaikum brothers and sisters. Wù mí kí n sọ ní èdè abínibí wa. Mo kí gbogbo ẹni tí kíkí tọ́ sí. Mo kí ẹ̀yin ìyá wa. Mo dẹ̀ kí ẹ̀yin bàbá wa tẹ́ wà ní ìkàlẹ̀. Mo kí ẹ̀yin àǹtí wa, ẹ̀yin brọ̀dá wa àti gbogbo ẹ̀yin tí ẹ jù wá lọ. Ọlọ́run ọba tó mú ẹ̀ṣẹ̀ gbogbo wa débì ní èní á dá olúkúlùkù wa padà sí ibi tí a fẹ́ padà lọ láyọ̀ àti àlàáfíà. Ọ̀rọ̀ ṣókí ni wọ́n ní ká sọ gẹ́gẹ́ bí advice fún bàbá wa, brother wa, ọlọ́lá wa, ìyá wa, àǹtí wa. Mi ò mọ ọ̀rọ̀ tí a tún lè fún àwọn méjèèjì torí wọ́n ti ń ṣe ọkọ láyà láàrin ara wọn for quite some times. Tí èèyàn bá ń gbàdúrà tó ń gbàdúrà fún ọkọ alálùbáríkà, Ọlọ́run ti fún ìyàwó tó jókòó. Tí èèyàn bá ń gbàdúrà fún ìyàwó alálùbáríkà, Ọlọ́run ti fún bàbá wa tó wà níkàlẹ̀. Advice tí mo lè fún àwọn méjèèjì ti fúnra wọn ní advice. Àdúrà ni mo máa fún wọn. Àdúrà náà ni pé ẹ máa lura yín gbó. Èso tí Ọlọ́run ti fi sí àárín yín wọn ò ní kú mọ́ yín lójú. Àwọn èso náà wọ́n wà ní àlùbáríkà tó pọ̀ tó pọ̀ tó pọ̀. Jaji Otus àti ìyàwó rẹ̀ wọ́n jẹ́ ìdílé tó dáa púpọ̀ lẹ́ni tó bá mọ̀ wọ́n. Ọlọ́run ọba á gbé ẹ lọ́wọ́ sókè jù báyìí lọ. Ìwọ ìyá wa, ìyàwó wa, bó ń ṣe ni kó máa ṣe o. Ọlọ́run ní da àárín irú. Ẹni tí ó wọnú ilé tí ó da àárín ẹ̀yin méjèèjì rú kò ní mọ ẹnu ọ̀nà yín o. Mi ò sọ pé kíyàwó mi máa wọlé o torí mẹ́ni o. Jaji Otus, Olúwa gbé ẹ lọ́wọ́ sókè jù báyìí lọ. Kò tí dé o, ó yẹ ṣe ń yọjú ni o, ó yẹ ṣe ń kànlẹ̀kùn ni o. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára igun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ìlọrin. Bó o ti bẹ̀rẹ̀ sí ìlú yìí yóò máa dún ni, yóò sì máa dún ní ti dúndùn ní tàlálùbáríkà. Má ti dúró o. Advice wọn ní kí n fún yín. Ẹ fọmọ méjì kún. Ẹ fi ìbejì kún. Ọlọ́run á dẹ̀ bá yín wò, á gbé yín lọ́wọ́ sókè jù bẹ́ẹ̀ lọ.
ولا لا حول ولا قوة إلا بالله العلي العظيم صدق الله المنان العظيم. Ẹ jẹ́ bá mi fún bàbá látẹ̀wọ́n torí Ọlọ́run, please put your hands together for him. We can do better. Ẹ bá mi pàtẹ́wọ́ bọ́ fún bàbá yìí.